Yaku Surumania. Atsapaturi, Fedojoko, Eye Bade, Ọ̀dà máa jẹ̀ fún fẹ́fẹ́fẹ́ ìlú Ògbómọ̀kún. Ọ̀dà máa jẹ̀ fún igbó ìlú Ògbómọ̀kún. Àtọkùnrin àtọbìnrin gbogbo odò kékèké àtolúmẹ̀fún. Gbogbo wọn ni mo ti dá máa jẹ̀ fún. Pé tí ó jẹ́ kí inú ìwé ti wà fún tùṣẹ́ ní ìmọ̀ ṣe. Tẹ́ ẹ bá wá lẹ́ẹ̀dẹ́ gbọ́, ẹ ṣe ń fẹ́ bá fẹ́ ṣe. Ọba Adékúnlé! Ọba Adékúnlé! Ọba Adékúnlé! A ní kó má ṣe é, ó ní ó ṣe é. Ó ti gbọ́ sọ̀sọ̀ lójú o. Torí náà, àwa ìyá ti pọ̀ sí ọ. Ọmọ ọ̀hún náà dà. Ẹ dákun, ẹ jẹ́ gbé wá. Ọmọ mi náà rèé. Ṣé àmọ́ pé náà jáde mi wà gbogbo bí lọ pátápátápátá nínú ìlú yìí èmi ni mo kọ́kọ́ gbọ́ òun alájẹbánu wà nínú wa. Obìnrin lásán lè nígbà. Tòló ṣó jẹ Mo jẹ́. lára ṣe ń fún ẹ. Ṣé wọn nìkan lọ lóye tó wà bí? Lábùjẹ́, ta ló wí kọ́tọ̀kọ́tọ̀? Wọ́n lò ní kọ́kọ́. Ta ló ṣe? Mo sọ fún ẹ pé mo fọwọ́. Ọ́bì mo. Obìnrin náà ni ó pa. Ọ́bì yóò pọ̀. Ìyẹn náà ni ó rún ọ́nù. Wọ́n yóò pa. Ìwọ oníjẹkújẹ kẹnu pọ́ sára díẹ̀ díẹ̀.